àwọn ìgbìmọ̀ adarí tuntun fún àwọn baálẹ̀ ní ìpínlẹ̀ Ògùn ti ẹkùn Ìjẹ̀bú ni wọ́n fi lọ́lẹ̀. Akọ̀ròyìn wa tí ó wà ní ààfin olóko ní Ìjẹ̀bú Mùṣín níbi ayẹyẹ náà jábọ̀ ìròyìn wípé alága tuntun olóyè Olúṣẹ́gun Abáyọ̀mí Lawal búra láti ró ìbáṣepọ̀ àwọn ọba àti baálẹ̀ pẹ̀lú ìjọba láti jẹ́ kí ìdàgbàsókè wà ní ẹsẹ̀ kùkú. Akọ̀ròyìn wa Fatima Hassan ń jábọ̀ ìròyìn náà, ẹ gbọ́ láti ẹnu rẹ̀ síwájú sí i. Ayẹyẹ yìí ni ó kó àwọn baálẹ̀ orí adé ọrùn ìlẹ̀kẹ̀ àti olórí tún àti àwọn ẹni tí ọ̀rọ̀ kàn jákèjádò agbègbè Ìjẹ̀bú fún ìfilọ́lẹ̀ ìfinijoyè àwọn olóyè tuntun nínú ẹgbẹ́ náà. Nígbà tí ọ̀jọ̀gbọ́n Ìdòwú Ògúnkọ̀yà mójútó ìfinijoyè ọ̀hún, níbẹ̀ ni ó ti rọ àwọn olóyè tuntun láti lo oyè tí wọ́n dìmú fún ìṣọ̀kan, ìdàgbàsókè àwùjọ àti ìgbélárugẹ àṣà jákèjádò ẹkùn náà. Nígbà tí wọ́n sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìbúra wọlé fún wọn tán, alága tuntun tí í ṣe onímọ̀ ẹ̀rọ Olúṣẹ́gun Àbáyọ̀mí Lawal ń ṣe àdéhùn láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ fún àlàáfíà, ìṣọ̀kan àti ìfọwọ́sowọ́pọ̀ fún ìgbélárugẹ àṣà òun ìṣe. Ó tún ṣèlérí láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ẹni tí ọ̀rọ̀ kàn láti lè rí sí àwọn ìdojúkọ tó ń ṣẹlẹ̀ láwùjọ wọn àti ìgbáyégbádùn àwọn ènìyàn wọn. Torí aláti ṣòótọ́ fún ìṣọ̀kan ni èmi dúró lé lórí. Nǹkan tí mo wá ni pé kí àlàáfíà kó jọba ní gbogbo àgbègbè wa lóòrèkóòrè lásìkò ìjọba tá a wà lórí èyí. Ọ̀tún péjú pésẹ̀ síbẹ̀ ni ìyàwó alága náà níbi tí ó ti ń fi ìdánilójú rẹ̀ hàn nípa ìwà aṣíwájú ohun akitiyan láti lè mú kí ìbáṣepọ̀ olórin ó wáyé nínú àṣà ohun ìṣe àti láti lè ṣiṣẹ́ papọ̀ nípa ìmú ọrọ̀ ajé gbèrú sí láwùjọ wọn àti nínú ẹ̀ka Ìjẹ̀bú lápapọ̀. Kókó ṣe ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn baálẹ̀ ní akílẹ̀ Ìjẹ̀bú so that kí àlàáfíà àti ìfọkànbalẹ̀ kó bá lè wà lágbègbè wa. Gẹ́gẹ́ bí ìyàwó dìníwò alága tán ṣẹ̀ṣẹ̀ yàn, màá gbìyànjú kọ́lọ́run kó fún mi ṣe ní màá sapá àti tèmi lórí ọ̀rọ̀ ìmọ̀ràn dé ká gbọ́kọ wa nímọ̀ràn tó máa àti tẹ̀síwájú láti tẹ̀síwájú fún ipò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ. Ìfilọ́lẹ̀ ìfinijoyè yìí ni ó dá lórí ìbẹ̀rẹ̀ iṣẹ́ àwọn olóyè tuntun ní ẹkùn Ìjẹ̀bú ní ìgbìmọ̀ àwọn baálẹ̀ léyìí tí àyà ti bẹ́ẹ̀lẹ̀ bẹ̀rẹ̀ fún àwọn olóyè tuntun ọ̀hún láti máa ṣiṣẹ́ tọ ìṣọ̀kan, àlàáfíà àti ìgbáyégbádùn àwọn èèyàn jákèjádò ẹkùn wọn. Láti lè ṣe NTA Ìjẹ̀bú Òde, Ìdòwú Ògúnbàjò ló ń ṣe àtúpalẹ̀ ròyìn.